Ọ̀fẹ́lẹ́ Unity Agégingbó ṣọ̀kan àbẹ́yè. rẹ́girẹ́gi ni Bẹ́ẹ̀ ni sà. orúkọ yín ti jẹ́. Èmi ni Òjó Olúwaṣẹ́gun tí gbogbo ayé mọ̀ sí Òjó lówó. Òjó Olúwaṣẹ́gun Òjó lówó. Bẹ́ẹ̀ ni. Ṣóhun wo lẹ wà? Ìsàlẹ̀ Ọ̀yọ́ wà. Ìsàlẹ̀ Ọ̀yọ́ wà. Bẹ́ẹ̀ ni. Ọ̀pẹ́rẹ́tọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀dẹ̀ ti ṣe ọ̀pẹ́rẹ́tọ̀ yìí tí a máa wá pè yín sí gígan. Lágbára Ọlọ́run. Ojú yín ó ti rí o. Ó rí díẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ka àwọn tójú yín ti rí yẹn fún wa. Lẹ́nu iṣẹ́ ojú ti rí ibi ká báyẹn lọ bí iṣẹ́ káwọn olóko dé lójijì wípé ta ló ní kẹ́ mọ́ gígí ń bẹ̀ wọn. Àwọn olóko. Bẹ́ẹ̀ ni. Olóko báwo? Ẹ ṣeun. Ẹni tí ó mú àlòkù. Kí á mú yín lọ bí igi kan ni. Àwọn lòmí ọba tó dé wó pé àwọn ni làwọn. Ẹ sọ fún wa láti ilẹ̀ kó lè yé wa dáadáa. Ìjọba wọn ẹni tó mú àlòkù. Ọmọ yín lọ kú. Ó mú àlọ láti ilé. Níbo? Ó mú àlọ inú igbó láti lọ gígí. Tó tá bá débẹ̀ tá bá ń ṣiṣẹ́ lọ. Ẹ wá débẹ̀. À ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ. Ṣiṣẹ́ lọ. Àwọn kan bá dé. Àwọn kan dé. Àwọn kan bá tún dé. Pé wọ́n ló dé. Ó pè ta ló ní kẹ́ mọ́ gígí. A pè tó lágbájá bá ẹni ní ó sì dúró pé òun ni. Ó pé ọ̀lẹ́tọ̀ láti pé kọjá pé òun ní ó mú wa bẹ́ torí pé àwọn pọ̀ lẹ́nu rẹ̀. Àwọn pọ̀ lẹ́nu táwọn jọ ní so òjò òde so àárín wọn ni wọ́n ti máa yanjú eléyìí ọ̀kan àwa tí wọ́n mú lóko ta lọ bá wọn gégi. Bẹ́yìn ò ní gégi mọ́ àbí gbọ́n bá ní wọn gbọ́dọ̀ gé. Á dá dúró ni. Ẹ dá dúró. Tí wọ́n bá rí sẹ́tù láàrin ara wọn ṣùgbọ́n tí wọ́n bá rí ìjà yẹn parí láàrin ara wọn tó á kàngara iléyánu iṣẹ́ dúró ń jọ yẹn. Owó èdè ti gbàgbọ́ abẹ́rẹ́ tí ìgbowó tẹ́ bá dé ti tẹ́lẹ̀ tó gbowó. Á ti bà fáǹsì á ti gbowó díẹ̀ kì í sọ̀fẹ́. Owó ti wọgbónù. Òun náà mọ owó ti wọgbó nígbà tí èsì pé àwa kọ́ ni a ṣiṣẹ́. Epo tó ti rà sínú mọ́sínì kọ́. Ó gbénù. Ó gbé. Ọ̀rọ̀ àlè lọ dá epo yẹn padà nílé epo. Àti lè lọ dá òòlì padà. Páàsì ní òsì ti dá padà mọ́. Tòótọ́ bá tún ní sẹ́ńjọ́ mi ò lè wá bẹ̀ wá. Ìrírí yín àkọ́kọ́ nù. Ìrírí nù. Ìrírí yín ẹlẹ́ẹ̀kejì ń gbọ́. Pé ká wọgbó ká gégi. Ìrírí yín àwọn tójú yín rí. Ìrírí pọ̀. Igi ó tó di gígé. Ọ̀yà. Ìrírí pọ̀. Mo fẹ́ gbọ́ lọ́kọ̀ọ̀kan ìjẹ́jì. A ti dé di igi tó yẹ pé a bá igbá mẹ́ta. Igi kẹrù igi o. Igi ìrókò. Níbo lẹ ti gé? Nígbà pitipiti. Apitipiti. Bẹ́ẹ̀ ni. Ẹ̀bá ìgbàtẹ̀ igi lọlẹ̀. Ní 1988 ni. Gbọ́, mo fẹ́ gbọ́ dáadáa. Ìrókò ni, igbá mẹ́ta la bá ń bẹ̀, ẹnu mú mi lọ. Ṣé ẹ bá nídìí ẹ̀ ni? Nídìí rẹ̀, igbá funfun ní pápá. Ẹni tó mú mi lọ, àgbàlagbà ni, ó ní ọlá àlè gègì yìí, mọ́lá àgè, só olówó lọ́wọ́. Tó lé ní ọ̀nà múrí 5. 100 naira. Bẹ́ẹ̀ ni. Múrí kọ̀ọ̀kan 5 kìí sáyé 200, 500. Múrí kọ̀ọ̀kan ni. Múrí kọ̀ọ̀kan lọ bọ owó ń gbà náà. Ó sì fún mi múrí kọ̀ọ̀kan 5. A sì fi múrí 3 a fi ṣe sàárà níbẹ̀. Wọ́n sì ṣílẹ̀kùn Agégi. Ẹ fi múrí 5 ṣe sàárà. Múrí 3 nínú múrí 5. Bẹ́ẹ̀. Ìpínlẹ̀ fi 2 yòókù ṣe. Àpò sápò ni. Owó iṣẹ́ tiwa náà nù, owó wàhálà tiwa náà nù. Tọrọ lọ́n padà Gégi o. Tẹ́ láwọn kan bẹ́ẹ̀ amúrí 3 fún ni. Àwọn ọkọ̀ igi náà lọ jẹ́. Igi ń gba múrí 3 lọ yìí. Bẹ́ẹ̀ ni. Owó pẹ̀ fẹ́ Gégi. Bẹ́ẹ̀ ni. Ó jáde wá pàdé yín ni. Kò jáde. Ó lè wá gbowó wọn abẹ́ sọ́sí àkáǹtì ẹ̀ ni. Ìgbà tí kí n wó owó lu múrí 3 mọ́lẹ̀ ó sì yá. Ó ya mẹ́tẹ̀ẹ̀ta tó pé kò sí iná. Ẹ̀kọ́ díẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó wá ya kútùkùtù. Bẹ́ẹ̀ ni. Ìrírí yín kan tó nù. Ìrírí nù.
Tẹ́rí kò sí igi tí ń bẹ tí ò ní àǹjọ̀nú. Tí ò ní àǹjọ̀nú. Kò sí. Àǹjọ̀nú wọn ló yàtọ̀. Ó lágbára jura wọn lọ ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá ohun gbogbo bí erin ṣe tóun fẹ́ pé ó dá ọmọ ènìyàn tó yẹ pé ó fi so lórí. Kò wá sí irú igi tó dá àǹjọ̀nú ọ̀hún, Ọlọ́run fi àwa ọmọ ènìyàn ó fi ṣe aṣọ lórí wọn. Ìbéèrè mi kankan tó kò lórí ọ̀rọ̀ igi apitipiti àbí. Bẹ́ẹ̀ni. Ẹ bá ìgbà mẹ́ta nídìí igi hùn. Bẹ́ẹ̀ni. Nígbà tí igi wó, ìgbà yẹn ń kọ́, ìgbà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ń kọ́. A kó dànù ni. Ẹ kó dànù. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́dẹ́. Nígbà tó ti gba sàárà. Ẹ̀yin ò nílò gbá ni. Kò sí ní ta fẹ́ fi ṣe. Kẹ́ kó lọ lé ni. Kò sí ní ta fẹ́ fi ṣe tó nígbà tá a mọ̀ túmọ̀. Ẹ mọ̀ túmọ̀. Bẹ́ẹ̀ni. Igi wo lẹ tó lọ gé dẹ́ fẹ́ ká kọ́ gbọ̀n bẹ̀? Ìrókò náà ni. Ìrókò. Bẹ́ẹ̀ni. Níbo lẹ ti gé? Torí ìrókò náà ní sábà gba àbọ̀dé jù. Níbo lẹ ti gé? Ní GRA èyí náà ni. Kí ló ṣẹlẹ̀ lọ́hùn? Tó ìbọn Ọlọ́run ìbẹ̀ ènìyàn. Ìbà wọn lọ́gàlọ́gà tó kọ́ wa ń ṣẹ́ o. Ìbà. Torí tá a bá gégi ní tá a gbé náà nù. Ìbà Ọlọ́run ìbà ènìyàn. Ìbà wọn lọ́gàlọ́gà tó kọ́ wa ń ṣẹ́. Ìrókò yẹn ní tí mò ń wẹ́rẹ́ ọmọ ẹ̀mí lọ. Kí n jókòó dáadáa. Bẹ́ẹ̀ni. Ó mú ẹ̀mí lọ. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ gbọ́. Ibẹ̀ ni ọ́fíìsì àwọn awọ́gbó ní jọ̀hún láyé jọ̀hún. Láyé jọ̀hún. Ìrókò yẹn ló lé wọn kú ńbẹ̀. Ìrókò yẹn ló lé wọn kúrò lọ́fíìsì. Ó jẹ́ wọn kó ní ọ́fíìsì wọn. Kí ló dé? Ìwọ̀n èkó lọ ibi tí wọ́n wà. Kí ló dé? Wọ́n ní máa jáde wá. Yóò jáde wá tí wọ́n ó rí báyìí. Bẹ́ẹ̀ni. Sọ àkẹ́lọ́ wá tẹ̀lẹ̀. Wọ́n sáà ní ká wá bá wọn gbé. Ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run àtagbára àwọn tó kọ́ wa ń ṣẹ́. Iná l'Ọlọ́run pé kó ṣeé ṣe. Torí bí ibi yẹn ṣe délẹ̀ tí ń wó báyìí, àmọ́ ibi tí bàbá kan ti wá. Ẹ mọ ibi tí bàbá kankan ti wá. Bẹ́ẹ̀ni. Kọ́kàn yọ sí wa pé ẹlẹ́rọ̀ wo ló gégi ohun? Alẹ́lẹ́rọ̀ wo ní lọ́hùn? Èmi mo sì dúró tí mò ń dá lóhùn. Alẹ́lẹ́rọ̀ wo ní lọ́hùn ni? Wọ́n padà gé igi yìí. Wọ́n padà gé igi yìí. Ní tí sẹ́niyàn wínú. Àwa wòra wa lójú àtẹni tí táàjọ lọ. Nígbà táwọn ìṣẹ́jú padà ààrẹ nìyẹn mọ́. Ẹ̀rí mọ́. Bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ààrí mọ́. Ní máa sọ pé ó mú ẹ̀mí lọ. Torí kò bá mú èmi náà lọ. Bẹ́ẹ̀ni. Ìbá mú ẹ̀yin náà lọ. Ṣùgbọ́n ẹni tó mú mi lọ. Òun ló ṣe sábàbí rẹ̀. Ẹni tó fẹ́ gbàgbé fẹ́ wó lulẹ̀. Òun kọ́ ló kó. Òun kọ́ ló kó. Òun kọ́ ló kó bí yẹn. Bẹ́ẹ̀ni. Kí ládé? Ẹlòmíì ló kó. Ó yẹ jẹ́ yóò yé mi. Ń lọ pé yóò lọ mú ọkọ̀. Ń lọ pé yóò lọ mú ọkọ̀. Gbégi lóru láti wá fi kó. Ṣé igi ti délẹ̀ tán? Igi ti délẹ̀. Ẹ ti gé ní. Igi ti délẹ̀ tó yẹ pé kódà lórí rẹ̀ gan-an ń tá kó lórí rẹ̀ yóò fẹ́ tó oríṣi nǹkan méje. Bí kíni? Bí àwọn àbá nǹkan. Àkàbá. Tí wọ́n so mọ́. Tí wọ́n kàn mára gíhun. Bẹ́ẹ̀ mọ́ sọ. Wọ́n ti de kádàrá àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀. Pátápátá. Ìràwọ̀ wọn ti wà ń bẹ̀. Tọ̀. So ń lọ pé yóò lọ mú ọkọ̀ tí ó fi kú. Lọ lásìdẹ́ǹtì. Ìdígi náà lọ́dẹ̀ ti kú ò. Bẹ́ẹ̀ni. Náà ló ti kú. Ó dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀ mẹ́. Ẹ̀rọ wá yọnu. Ẹ̀rọ yọnu. Ẹ̀rọ. Èmi náà ní ẹ̀rọ tá a fi gégi yẹn. Pé ká lọ tún ṣe. Àtúnṣe tán mò ń bọ̀. Ìlọkọ̀ bá pa mí ní yànà. Ẹ̀yin náà tó lásìdẹ́ǹtì. Mo lásìdẹ́ǹtì. Mo pẹ̀lú ògo Ọlọ́run. Tí ò ṣe yín ní kankan. Pẹ̀lú ògo Ọlọ́run. Oró báyìí lè pe. Tí ò pa yín lára. Oró báyìí ládìẹ ti ku èèmọ̀ bọ̀. Tí ò pa yín lára. Bẹ́ẹ̀ni. Nǹkan kan ò ṣe yín. Bẹ́ẹ̀ni. Ọwọ́ tẹsẹ̀. Agbára Ọlọ́run. Torí pé àti fi tọ́lọ́run ṣáájú àti fi tàwọn tó kọ́ wa ń ṣẹ́ tó fi ṣẹ́ ń lé wa lọ́wọ́ àti fi ṣáájú. Ẹni tó ragi tó ní ẹwà lọ bóun gé. Ọlọ́run kọ́lọ́run foríjì ó kú. Ẹ̀yin tẹ́ ẹrẹ́gi náà
mo lásìdẹ́ǹtì ẹ̀yin náà lásìdẹ́ǹtì bọ́lọ̀ ń yọ mí lẹ́sùwẹ̀ lọ tún ẹ̀rọ ṣe kẹ́ ẹ wá fi la igi yòókù. náà mo lásìdẹ́ǹtì sí ṣùgbọ́n mo dúpẹ́ Ọlọ́run yọ mí. Ọjọ́ kan nínú ọjọ́ tẹ́ ẹ lè gbàgbé nù. Ẹ̀yin lè gbàgbé o, ẹ̀yin lè gbàgbé. Ọjọ́ wo ló tún dàbí irú ọjọ́ yẹn? Ọ̀pọ̀. Ẹ̀yà. Nígbò Aláwùrẹ́. Aláwùrẹ́ lókè Ògùn. Aláwùrẹ́. Bẹ́ẹ̀ ni. Nígbà tí igi ń bẹ, a bá ti gégi fáwọn ọlọ́kọ̀ tán, a tún gbìyànjú á gégi dàálẹ̀ torí ijọ́ kejì ó lè bá yá wọn láì tètè kó. Mo lọ wúgi yẹn lẹ́ àràbá ni. Igọ̀ rẹ̀ wọ́n fẹ́ tó odidi yàrá kan. Igọ̀ rẹ̀. Igọ̀ lásán. Mo ti wọ̀ lójú tán kí n re lẹ́yìn, mo ń re lẹ́yìn ni ọ̀kan nínú àwọn igọ̀ yẹn bó ṣe tanu bó ṣe wá bá mi ọkàn ló ẹ̀rọ mọ́ lọ́wọ́ kàn wá bá mi. Kò tí ì yé mi. Àwọn ọgọ̀ tí fi dúró tí fi tilẹ̀ báyìí wọ́n fẹ́ tó odidi yàrá kan tó ṣe àwọn ọgọ̀ yẹn ẹgbẹ́ tẹ́ ìbá wà níbẹ̀ òjò fẹ́ má lè pa àyàn. Bẹ́ẹ̀ ẹ káre nínú igọ̀ yẹn níbẹ̀ lọ̀kan ti wá ya ìgbà tí igi yẹn fẹ́ wó ibẹ̀ ló ti wá bá mi. Ó wá bá yín. Bẹ́ẹ̀ níbi tí mo wà. Sí ò tá ṣe yín léṣe. Ó bá mi ṣùgbọ́n Ọlọ́run ò pé kó ṣe yín léṣe rárá. Ẹ̀rọ ló bàjẹ́. Ẹ̀rọ ló bàjẹ́. Ohun ẹ̀wọ̀ wómúwómú. Tí ẹ̀rọ bàjẹ́ jù kò bàjẹ́ pátápátá àmọ́ bàjẹ́ díẹ̀. Ìgbà ẹ̀rọ wọn gbé débi àwọn tí ó sì. Gbé débẹ̀ àpàrọ̀ kan tó bàjẹ́ ńbẹ̀. Ọjọ́ má lè gbàgbé nù. Ṣé wá padà gẹ́gẹ́? Pẹ̀lú ògo Ọlọ́run agé ta kọ́ọ̀tì kódà ìsọ 5 ni àràbá mú. Ìsọ 5? Bẹ́ẹ̀ ni méjì lọ́kọ̀ ń gbé wọn ò lè kó tán. Járí igi táwọn èèyàn gé tì fáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn rẹ́gírẹ́gí tí ń lọ bẹ̀ tẹ́ ń pé àwọn ò lè gé tẹ́ ń pé àwọn ò lè gé tẹ́ wá padà gé. Àìmọye. Èwo ń bẹ. Ṣé ẹ rí àwọn tí wọ́n bẹ̀ wá ń ṣẹ́? Bẹ́ẹ̀ni. Wọ́n ti mọ̀ tí igi bá le wọ́n ó pé ẹ má pe àwọn ọmọdé ìsìn o àwọn tó ti pẹ́ ń bẹ̀ tí wọ́n ti mọ ẹ̀wọ̀n rẹ̀ àwọn ni ẹ ké sí ni wọ́n máa ké sí irú wa. Mo ń gbọ́ yín. Irú bẹ́ẹ̀ ni wọ́n máa ké sí irú wa yí pé tò yálà o bóyá igi yẹn fẹ́ boko jẹ́ tàbí pé igi yìí ó tóbi jù yóò ti ní àwọn nǹkan kankan nú ẹ̀pọ̀ àwọn ọmọdé ìsìn wọn ò ní mọ ẹ̀jẹ̀wọ̀n rẹ̀ tó ní wọ́n ké sí irú wa láti lọ bá wọn ṣe Ọlọ́run sì máa gbà fún wa ẹgbẹ́ tá a bá ti débẹ̀ yóò ṣeé ṣe. Igi wo wá níbẹ̀? Ó ní irú igi èwo lẹ lọ bẹ̀m̀bẹ̀? Àìmọye ọ̀pọ̀. Ẹyẹ ká torí ẹ̀ náà la fi wá. A ti lọ bí ọ̀gán orí, a ti lọ bí ìrókò rí, a ti lọ bí ayùn rẹ̀ rí. Ẹ máa gbọ́ kí ló ṣẹlẹ̀ níbi ọ̀gán ó. Torí gbogbo igi òkú náà máa béèrè. Bẹ́ẹ̀ni. Ẹrí tọ̀gán o, tí n lè gbàgbé, ìbà Ọlọ́run. Ìbẹ̀yàn. Ìbà wọn tó fi sẹ́ń lé a lọ́wọ́. Nítọ́gán ń sọ fún wa torí léèyàn làwa rí. Ẹ̀rí léèyàn bá wò. Léèyàn làwa rí. Lágbájá bọ́ọ̀bà gégi tí wọ́n pè ọ́ sí ó fún mi ní nǹkan báyìí. Kò tí ì yé mi. Sọ́wọ́ abáyín nílé ni. Lórí ìrìn ni. Lórí ìrìn. Lórí ìrìn. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n ti pè yín síṣẹ́ ńgbà náà? Wọ́n ti pè mí fún. Òun á pàdé yín lórí ìrìn. Bẹ́ẹ̀ ni léèyàn. Ó wá dá yín dúró. Bẹ́ẹ̀ ni. Pé arákùnrin àbí. Bẹ́ẹ̀ ni. Àìbò olóyè. Arákùnrin nígbà tó kò bówó kọ mi. Lágbájá. Wọ́n pè ọ́ sí igi kan. Tọ́ọ̀bà gégi òun. Ń gba nǹkan báyìí o. Tọ́ọ̀bà fún mi, ọ̀gbọ́dọ̀ lọ́bẹ̀ o. Ẹ gbọ́dọ̀ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn náà sì gbọ́dọ̀ gbọ́ kìlọ̀ nígbà pé ọmọ ọ̀dọ̀ àgbà làwa náà. Sọ ló gbé fẹ́ mú yín ni. Òun kọ́. Sọ tó lọ́kàn òun.
ní ti ń bẹ́nu rí ó ti wà nínú rírí nítójú ti rí nígbà tá a fi ń kọ́ṣẹ́ tá a gbà lọ́dọ̀ ọ̀gá ló jẹ́ kí a mọrú ètò bá a sì fún ní nǹkan tí tó fẹ́ ilẹ̀kùn sì sí agégi òun. ẹ̀dẹ̀ lọ gégi yẹn bẹ́ẹ̀ ni nígbà tẹ wà lọ́dọ̀ ọ̀gá tẹ̀ ń kọ́ṣẹ́ lọ ẹ̀ ń gbé ọmọ sẹ́lẹ̀ wà gbà náà bẹ́ẹ̀ ni tẹ̀ máa tẹ̀ láwọn ọ̀gá lọ síbi wọ́n bá ti gégi bẹ́ẹ̀ ni. àwọn àrírí wo lẹ rí lẹ́yìn wọn igi wo wọn lọ gé ẹ̀rí rírí ń bẹ̀ ìrírí tá a rí pọ̀ táwọn ọ̀gá pé tú ọ̀yà fẹ́ gbọ̀ tẹ̀rí adúpẹ́ láyé jọ́hun wọ́n lo oògùn wọ́n lo tewétegbò ṣùgbọ́n láyé ìsìn Ọlọ́run ti gbàkóso àdúrà ló lo ohun gbogbo ẹ̀rí igi tá a lọ gbé mo rí pé ó le díẹ̀ ìbọn ọ̀gá mi o lóríjọ́ tá à ń wí àwọn náà èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan bá ní ń ṣẹlẹ̀ ìgbà tó dáa nìkan wá ní kí n súnmọ́ àwọn torí nígbà wọn bá ń gégi lọ́wọ́ àwọn ọ̀tá kété ni àgbọ̀dọ̀ súnmọ́ wọn mọ̀ nígbà tí igi yẹn tí ò tètè wú wọn á ní kí n súnmọ́ àwọn. ẹ bá gbé kó tètè wó yìí kí ni ń jẹ́ kó tètè wó. bẹ́ẹ̀ lọ ṣe ń dún tó tẹ́rọ ń gé e tó. ṣé ń sọ ọ́ dí padà ni. kò sọ dí padà ẹ̀rọ ò ní lọ. kò ní yí kò ní gbé nǹkan kan mọ́. bẹ́ẹ̀ ni. wọ́n wà ní ẹ̀ tètè. wọ́n ní kí n bá wọn gbé àpò oníṣẹ́ wọ́n á mú nǹkan mbẹ́ tí wọ́n mú mbẹ́ wọn ò fi hàn mí ìsìmọ̀túmọ̀ rẹ̀. ẹ̀yin náà béèrè. àyìn lè béèrè torí ń gbà wọn ẹ̀rù ọmọ kékeré ń bẹ ní ara ìgbà nígbà náà tó wọ́n sọ nǹkan nu wọ́n sọ ní wújẹ́wújẹ́ wọ́n lọ bí igi wọn fọwọ́ ra là ìgbà wọn wá ní kémi ọmọ lọ nígbà tí àìpé ìṣẹ́jú igi lulẹ̀ ìgbà tí igi lulẹ̀ làwa tó súnmọ́ wọn. lẹ tó súnmọ́ wọn. bẹ́ẹ̀ rírí tí mo rí lọ́dọ̀ wọn. nígbà tí igi lulẹ̀ tán kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. a lọ kọ́ọ̀tì kò sí nǹkan kan àárín nǹkan kan. ìdí ilẹ̀ púpọ̀ gíun. ìdí àgàn ó. àgàn ó nù. bẹ́ẹ̀ ni. igi ìrókò tẹ lọ́gàá yẹn lọ́nkàn. kò sí wàhálà. kí ló ṣẹlẹ̀ lọ. lẹ́yìn pé atẹ́gùn. kò yé mi ẹ̀sọ́ kó lè bá yé mi. bí wọ́n ṣe gé igi tán bí wọ́n ṣe gé ìrókò yẹn tán atẹ́gùn fẹ́ tí ìjì já atẹ́gùn tó fẹ́ yẹn ó mú mi lótútù díẹ̀ nípa ọmọ kékeré mọ wà nígbà náà lọ̀gá mi wá fi ẹ̀bẹ̀ mú ipa mi lágbà náà láyé jọ̀hún torí mi náà rí atẹ́gùn tí atẹ́gùn fẹ́ gidi gan nígbà náà. ìrírí tẹ́ rí lẹ́yìn ọ̀gá yẹn nù. bẹ́ẹ̀ ni. nígbà tẹ́yìn náà wá ti di ọ̀gá iṣẹ́ àkọ́kọ́ dá sí yín pé ọlọ́jọ́ náà ṣe rí. inú mi dùn. inú mi dùn. igi wo wọ́n pè yín sí. igi pọ̀ tí wọ́n pè mí sí àyín afara. iṣẹ́ àkọ́kọ́ dá sí yín. bẹ́ẹ̀ ni àyín afara. kí wọ́n á lè rí yín lọ́jọ́ náà. inú mi dùn torí pé kò sí wàhálà kankan jọ náà àwọn tó mú mi lóko gan wọ́n ní bo ni mo ti wà lájọ́ tẹ́lẹ̀ ní tí wọ́n ń wí nù pé kí ló dé tí ti máa bá wọn ṣiṣẹ́ láti jọ́ torí tèmi náà dùn jọ náà pé tèmi náà ni mo ṣiṣẹ́ mo gé igi yìí. ǹjẹ́ ò nínú yín bàjẹ́ jù níbi iṣẹ́ yìí orí pé èyí máa dùn lọ bẹ́ẹ̀ni ó máa dàbí nǹkan jọ kan. ìjọ tó korò díẹ̀. wọ́n gbọ́ yín jàre. igi ìgbá ni mo lọ gé lọ́dún náà. igi ìgbá. bẹ́ẹ̀ni igi ìgbá kàṣíà mo ti kọ́ gé àwọn igi lọ tó ti lọ tí ò sí wàhálà kankan igi ìgbá ẹyọ kan náà tó wá kù tá a fẹ́ gé ẹni ìṣòro dé. irú ìṣòro wo. ọmọwọ́ rẹ̀ lásán ọmọwọ́ rẹ̀ mo ní kí n gé tí mo nẹ̀gà tí mo ní kí n gé bó ṣe yalù mí nù
ó yàlú ẹ̀yìn gangan. bẹ́ẹ̀ ni kódà ọ̀rọ̀ mi lọ́rùn ẹsẹ̀. Àbẹ́yìn lẹ ní ọ̀pá yìí. bẹ́ẹ̀ ni tí ọ̀run ẹsẹ̀ tó lọ yín lẹ fi ń fi ọ̀pá yìí. òun kọ́ lélẹ́ accident ọkọ̀ tiẹ̀ lélẹ́yìn accident ọkọ̀ lélẹ́yìn. mo ń gbọ́. gbọ́tọ̀ ọrùn ẹsẹ̀ ọlọ́run ti bí ìyá rẹ̀. igi wá wólu ẹ̀yìn gangan. bẹ́ẹ̀ ni ó sì bá mi lọ́rùn ẹsẹ̀ tó yí ọrùn ẹsẹ̀. ó yí ọrùn ẹsẹ̀ yín sódì. bẹ́ẹ̀ ni bọ́ọ̀lù ẹ̀ ṣe. àtó àlọ́ hospital àti símẹ́ǹtì rẹ̀ ọlọ́run sì gbàkóso ó sì san bẹ́ẹ̀. ó ní agbára o. sẹ́ńtì ọ̀bá jẹun yóò lè ṣe yìí. tí ọba jẹun yó oúnjẹ pọ̀ irú àwọn oúnjẹ wo ẹ̀ máa ń jẹ ń díẹ̀. oúnjẹ bíi ti bó oúnjẹ bíi bó sóúnjẹ àjẹsíkùn. ẹ̀sọ́ àhẹ́n náà ni ó ti yé yín. èèyàn jẹun bí kéèyàn oúnjẹ táwọn ọ̀gá yín máa ń fún yín jẹ. kéèyàn ọjà màlà bí kò jẹ́ bá. táwọn agbẹ́tẹ̀ fi síbi ọwọ́ báyìí bí ìfúnpá. kò sí iye wọn ò fún wa rí. wọn ò fún wa rí. ẹ̀yin kálukú lọ jágbó lọ tó fi lọ rí gbogbo ètò ní. bẹ́ẹ̀ni wọn ò fún wa rí. ó lágbára o. ǹjẹ́ gígangan wa bá yín lérí àwọn ọ̀rọ̀ bí yẹn yàtọ̀ fún èdè ẹ̀sọ́ yẹn. kò wáyé rí. kò wáyé rí. ojú ọ̀nà lẹ ti pàdé. bẹ́ẹ̀ni ètò ọ̀sọ́ yẹn. bẹ́ẹ̀ni. àwọn ọ̀rọ̀ yẹn máa wá báyàn wọ́n wá wọ̀nù yín wọ́n wà fún yín ní wọ́nì. kò wáyé rí lẹ́yìn tí bàbá òun tí mo sọ kì í ṣe pé ó wá níwá ń jọ̀nù ìwé èèyàn náà lọ wá. iná mọ̀ sọ pé bóyá yẹn náà wá lé tó wá fún yín ní wọ́nì tàbí kó rán ìyàwó yín lẹ̀ fún yín. kò wáyé rí. ẹ wá tó wá wáyé gbà mí nǹkan. ṣé pẹ̀lú sẹ́yìn. tọ́lọ́run bá tẹ̀mọ̀ pé ọlọ́run ló lohun gbogbo. tọ́lọ́run bá ṣiṣẹ́ mi tó tún lé. òwe mi ti mọ̀ pé ẹ̀ ní fẹ́ ṣiṣẹ́ ìmọ̀. èyí lè fi pẹ̀lú accident tí mo tún ní gan mo tún ń ṣiṣẹ́ ẹ̀rọ. disin. pẹ̀lú ìjàmbá tí mo pẹ̀lú bí mo ṣe ní ìjàmbá mo tún ń ṣiṣẹ́ ẹ̀rọ. tí gidi wọ́lù yín. mò ń ṣe o. igi tẹ́ gé náà ló wọ́lù yín mọ́lẹ̀. bẹ́ẹ̀ni. táwọn èèyàn lọ́wọ́ bá yín gbé igi àbí rẹ̀. nígbà pé àjọ lọ àtàwọn èèyàn náà lọ́ba ń gbé kú mẹ́. tí wọ́n lè gbé àbí wọ́n ẹ̀sẹ̀ fi. wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ rọ́gé ni o. wọ́n fẹ́ rọ́gé. bẹ́ẹ̀ni. wọ́n fẹ́ rọ́gé. ẹ ti máa ké ẹ ti máa pariwo. àtó àṣàdùpẹ́. kí lè rò tó sọ sí yín lọ́kàn nígbà tí owó lé yín lẹ́sẹ̀ tán ní wọ́n bá yín yọ. ọwọ́ abẹ́ ní ibà náà láti ń lọ tí ò sí nǹkan kan ọwọ́ abẹ́ níjọ́ ọ̀nà. ẹ bá máa pè yín sírú iṣẹ́ bẹ́ẹ̀ ṣẹ́ dà wọ́n ló. gbé àìmọye iṣẹ́ tá a tún ti lọ lẹ́yìn ìgbà wọn bẹ́ẹ̀ tí ń bá dání àtún ogun ni. iṣẹ́ tá a mọ̀ ń parẹ̀ tá a lọ́nà míì ni. bẹ́ẹ̀ lọ́nà míì. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ bá wà bá yín wá sẹ́mi nǹkan nísìn. níṣẹ́ mi yóò sì lówó lórí yóò jẹ́ pé owó rẹ̀ yóò dọ́gbò owó tí mo rí mi. tí mo bá yín wá sẹ́ tẹ́ ẹ máa pẹ́ pé tẹ́ ẹ máa ṣe tíṣà. yín lè ṣe. yín lè ṣe. owó máa wà níbẹ̀ wọn. mo ṣe jákọ̀wé tó lè ṣiṣẹ́ tíṣà. tí mo rí ibi iṣẹ́ ẹ̀rọ rẹ̀ jẹ́ ṣiṣẹ́ tíṣà èlò tíṣà ń gbà lóṣù. lóòótọ́ wàhálà ń bẹ ibi iṣẹ́ ẹ̀rọ ṣùgbọ́n owó ń bẹ ńbẹ̀. owó ń bẹ ńbẹ̀. bẹ́ẹ̀ni. owó lọ fẹjú mọ́ yín kókókó. owó ni ọ̀jẹ̀ kọ́ ká ẹ lè fi iṣẹ́ lẹ̀. náà ni òní òjé lè filẹ̀ o. wọ́n lọ yín lẹ́sẹ̀ jù bẹ́ẹ̀ lọ. tọ́lọ́ ọ̀bá ti rí i pé a lè ka fún ẹ̀rọ mọ́ ní ilé filẹ̀. iṣẹ́ tó mú ọ̀gá yín lọ. lẹ́yìn náà tó lásìdẹ́ǹtì. lè fi ilẹ̀. lè fi ilẹ̀ o. Kai. ọjọ́ wo ló dùn máa yín lójú. ọ̀pọ̀. ẹ sọ fún mi. ọ̀pọ̀. ọ̀yà mo fẹ́ gbọ́ bíi méjì mẹ́ta. àìmọye tó gùn ti pawó fún wa.
tẹ́ bá lọ ibi iṣẹ́ mi yóò dà ìgbà tẹ́ pé bí ìgbà tá a sùn yàrá bí ìgbà tí a sùn nínú yàrá ni ó rí. èwo ní súnsùn nù yàrá. Ẹ káre ẹ pé bí wọ́n bá mú wa lọ bí igi míì tí pé ká lọ gé a rò pé èyí ti jẹ́ ń bolélé wà látijọ́ yìí tí wọ́n mú wa lọ tẹ́ pé a ti rò pé bọ́yá lò bí wákàtí 4 ẹ pé a lè má lò ju 30 ìṣẹ́jú lọ. èyí kẹ́ ti gé ṣubú ti yín ni. bẹ́ẹ̀ ni wọ́n bá sì kàwé lé wa lọ́wọ́ máa rò pé ó ti yá gégi tán náà nù. kódà olóko mi àti máa sọ pé ṣé o sì rò pé o ti gégi tán ẹ wá wò ó nígbà bá débẹ̀ yìí ọba rí i pé gidi délẹ̀. èèyàn sì lè fọjọ́ mẹ́ta gégi mi tí ò ní rí gé. igi wo lèèyàn lè rí gé. mo ní ìgbì èèyàn lè fọjọ́ mẹ́ta gégi mi tí ò sì ní ṣe é gé. kò tí ì sí. ẹ gbé njọ náà. àní ò tí ì sí. wọ́n ó ṣí ilẹ̀kùn. wọ́n ṣí ilẹ̀kùn. bẹ́ẹ̀ ni. ṣé tí a bá tilẹ̀kùn lẹ́yìn rí gígé. wọ́n ti ẹ̀ sí kí ni wọ́n kò dé tí wọ́n fi ní sí. wọ́n ní ẹ̀rọ jẹ́ ti gégi tí wọ́n bẹ̀rẹ̀ sí da omi lẹ́rìí. kíkẹ́ níbọ̀ tó omi bẹ̀rẹ̀ tú jáde. ọ̀pọ̀lọpọ̀ igi mi ń bẹ tí máa tú omi jáde báwọn. àbí rìsáfúà ló kọ́ tí ẹni. rìsáfúà kọ́ fún àpẹẹrẹ nínú òjò igi máa pọn mi inú. omi tí yóò máa lò. tí yóò máa lò lásìkò ẹ̀rùn. so tí ẹ bá gé lásìkò ẹ̀rùn yẹn omi tó yẹ kó máa mu tó ti kó pamọ́ yẹn tá a bá ti gé omi yẹn gbọ́dọ̀ jáde. yóò máa dà bú. bẹ́ẹ̀ ni kódà àwọn àgbà ń lò àwọn tó mọ lílò rẹ̀ wọ́n ń lò. bẹ́ẹ̀ ni. igi èdè wa máa gé tí máa yọ ẹ̀jẹ̀ pọ̀. ṣé òòrùn tí wọ́n lò yọ ẹ̀jẹ̀ àbí bóyá àfisàfọ́dún ni. mi tí ì bá wọn gé rí. ẹ gbọ́ nùtàn rí. mo gbọ́ nùtàn níbẹ̀ tí ẹ gbọ́ lẹ́nu àwọn rẹ́gírẹ́gí. kò sojú mi rí. mo lẹ́ gbọ́ lẹ́nu àwọn rẹ́gírẹ́gí kan. mo gbọ́ rí ni. ẹ̀yin ò tí ì gé tí ń yọ ẹ̀jẹ̀. mi tí ì gé rí. bẹ́ẹ̀ ti jẹ yín ẹnu ògiri. èrè rí. ṣé wọ́n gbé bí kùkùté báyìí wọ́n kàn bá yín ẹni àtọ́bẹ̀ ẹ̀gúsí àti kò ní. kò wáyé rí. irú rẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí. kò ṣẹlẹ̀ nígbà tẹ́ lọ́gàá yín náà. kò ṣẹlẹ̀ rí. ṣé ẹ bá bá ń kọ́ ẹ bá bá yẹn nìsí. ṣé lásìkò yìí kò sígi tó lè nírú rẹ̀. pé igi mọ̀ sí wà ń gbò. a ní ò sígi irú rẹ̀ mọ́. bí bá sì ń bẹ agbára ọlọ́run ọkà. èyí kẹ́yìn òbí ẹ̀jẹ̀ yẹn ni. a tó fi ń wá agbára náà ni. wọ́n tó ní kùndí náà wà bẹ́ẹ̀. ẹ máa jẹ kùndí. kùndí. bẹ́ẹ̀ bá ríru rẹ̀. ẹ fọ̀ dáadáa tí olókùúta ọbẹ̀ òsíkí. agbára tó fi ń kó agbára náà bẹ́ẹ̀ bá ríru ẹ̀. agbára tó fi ń kó agbára ni. bẹ́ẹ̀ ni. wọ́n lè ní tẹ́ ẹ̀ bá ń gégi wọ́n lè máa sọ àwọn ihun inú igi wọ́n lè máa sọ wọ́n dọ̀rẹ́ yín. kò sí ihun inú. tí ó di pé ìrókò kò tún dé lónìí o kò tún dé lónìí wọ́n wá gbégbé ìfún mi ní ojú òṣèṣe o. kò sáǹjọ̀nù igi àwọn èèyàn náà là ń jọ̀nù. irú ọ̀kan náà mo sọ lẹ́ẹ̀kan mo ní àbàtà abálára àrókò ó tó 7. kí ni àbá wá dára àrókò. ìbáwò èèyàn náà ni. kí ni wọ́n fi bẹ́ẹ̀ kí ni wọ́n fi ṣe sí ẹ̀fí dírẹ́sì ẹ̀ ní. iṣẹ́ kan wọ́n lọ fi ṣe é bẹ́ẹ̀. iṣẹ́ báwo. iṣẹ́ agbára kan wọ́n lọ fi ṣe é bẹ́ẹ̀. agbára. bẹ́ẹ̀ pé oríṣiríṣi lágbára. so ó ní bí kálukú ṣe lọ lò ó síbẹ̀. gbọ́ pé ọlọ́run ṣe pé ká rí igi yẹn géńjọ́ náà lọ́hùn agbára yẹn ti tán ẹni tí ó bá sì kú nígbà wọn nínú àwọn tí wọ́n fi nǹkan yẹn ṣe ó ti rí ìtúsílẹ̀. ó ti bọ́ nínú òde. ó ti bọ́ nínú òde. torí mo mọ̀ pé kò sí tí wọ́n lọ kan nǹkan sí ibì kan wọn ò lè fi ṣe nǹkan rí nǹkan aburú náà wọn ò fi ṣe. ṣé ẹ yọ àwọn nǹkan yẹn kò nú àwọn igi yẹn ni. a lè yọ kò sí tọkàn wá gígé ní tiwa nígbà tó lọ́run ti pé ká rí igé òun ọ̀nà ti ṣí. ẹ dákọ̀ yín fún mi lẹ́ẹ̀kan sí. Òjó Olúwaṣẹ́gun. láti
sóhun wo rẹ́gírẹ́gí wo ìsàlẹ̀ Ọ̀yọ́ wà ìsàlẹ̀ Ọ̀yọ́ wà bẹ́ẹ̀ akọ̀wé ẹlẹ́rọ worldwide akọ̀wé ní ẹ tó jẹ́ bẹ́ẹ̀ ni akọ̀wé ẹlẹ́rọ worldwide bẹ́ẹ̀ ni ẹ sọ fóònù nọ́mbà yìí 080 69 81 95 13 nọ́mbà àtẹnudọ́nù bẹ́ẹ̀ ni tí wọ́n bá pè yín yóò dùn garanran lágbára Ọlọ́run ẹ ṣé o. ìbá ọkùnrin ìbá obìnrin ìbá yèyé ìbá àwọn àgbàlagbà ẹjọ́ ojú omi ṣe mọ́jọ ohun mi àdásí ló ń bọ̀ ìgbàgbọ́ lọ ohun àṣẹ ẹ̀sùn mẹ́yìn díẹ̀ ojúbà kẹjọ kò dáadáa ẹ mọ́jọ ohun mi o àṣẹ tí ìgbóná bá ń da ọmọ láàmú kí wọ́n wọ́ ọta ní òrókò kí wọ́n lọ̀ kí wọ́n fi epo pupa sí kọ́mọ ní wọ́n máa la wọ́n sì máa fi pa lára gbóná ọlọ lágbára Ọlọ́run lágbára Ọlọ́run àwọn tó nílé ayé àṣẹ ìkànnù yóò rí bẹ́ẹ̀ yóò ṣẹ bẹ́ẹ̀. mo ní kànnù tó ní tán.